Lórúkọ Ọlọ́run alààyè la kí wa káàbọ̀ sí ẹ̀kọ́ Bíbélì ti ọ̀sẹ̀ yìí. Àdúpẹ́ Ọlọ́run fún àlàáfíà àti ààbò rẹ̀ ní orí wa. Ó ní ọjọ́ ìsinmi keje lẹ́yìn mẹ́ta lọ́kan. Gẹ́gẹ́ bí a ti mọ̀, àkòrí tí a ti wò láti bẹ̀rẹ̀ ọdún yìí ni májẹ̀mú pẹ̀lú Ọlọ́run alààyè. Ẹ̀ka àkòrí tí a wà ní àkókò yìí ni ìdílé àti májẹ̀mú pẹ̀lú Ọlọ́run alààyè. Apá kẹwàá, àwọn nǹkan tí Ọlọ́run ní ṣe pẹ̀lú ìdílé àti májẹ̀mú tó bá ìdílé dá. Lónìí, orí ọ̀rọ̀ wa ni ohun tí ó ba ìdílé oníwàbí Ọlọ́run jẹ́, tí a rí gẹ́gẹ́ bí ìdàrúdàpọ̀ lára nǹkan tó ń ba ìdílé oníwàbí Ọlọ́run jẹ́. Ibi kíkà wa lónìí, a rí bí kíkà wa Sámúẹ́lì kejì orí 13 ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ 21. Bàbá wa, a ní àwọn bàbá wa méjì ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa lónìí ẹnu mi àgò tí wọn yóò máa bá wa wo ẹ̀kọ́ Bíbélì yìí papọ̀ ní apá àlàáfíà mi. Bàbá, ẹ dárúkọ yín fún àwọn tó wò wá nílé. Orúkọ tèmi ni àlùfáà Awoyemi Ọlájídé Festus láti inú ìjọ Áńgẹ́lì mímọ́ ìlú Imeko ní agbègbè Ilara Imeko. Ẹ ṣé bàbá. Ní apá ọ̀tún mi ní mo ní ìkan náà bàbá wa nínú Olúwa láti ní ìjọ abákan náà. Ẹ jẹ́ bá mi dárúkọ yín fún àwọn tó wò wá nílé. Orúkọ tèmi ni Evangelist Adeosun Babatunde Timothy láti inú ìjọ Anglican Church Ìlékému ní ilẹ̀ olómìnira Benin Republic. Wow, ẹ káàbọ̀, ẹ kú ìrìn. Lónìí, a ní ibi kíkà wa Sámúẹ́lì kejì orí 13 ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ 21. Ṣùgbọ́n mo fẹ́ ká wò láti ẹsẹ̀ 23 yẹn sí ẹsẹ̀ 21. Bàbá wa láti ilẹ̀ olómìnira Benin, ẹ jọ̀ọ́ bá mi ka ibi kíkà wa yẹn. Ó sì ṣe lẹ́yìn ọdún méjì, Absalom sì ní olùrẹ́run àgùntàn ní Bá-Hásórì, èyí tí ó gbé Efraimu. Absalom sì pe gbogbo àwọn ọmọ ọba. Absalom sì tọ̀ ọba wá, ó sì wí pé, wò ó, jọ̀wọ́, ìránṣẹ́ rẹ ní olùrẹ́run àgùntàn. Èmi ń bẹ̀ ọ́, jẹ́ kí ọba àti àwọn ìránṣẹ́ rẹ bá ìránṣẹ́ rẹ lọ. Ọba sì wí fún Absalomu pé, bẹ́ẹ̀ kọ́, ọmọ mi, mo bẹ̀ ọ́, má jẹ́ kí gbogbo wa lọ, kí a má mú ọ náwó púpọ̀. Ó sì rọ̀ ọ́ gidigidi, ṣùgbọ́n òun kò fẹ́ lọ, ó sì súre fún un. Absalomu sì wí pé, bí kò bá lè rí bẹ́ẹ̀, èmi bẹ̀ ọ́, jẹ́ kí Amnoni ẹ̀gbọ́n mi bá wa lọ. Ọba sì wí pé, ìdí rẹ̀ tí yóò fi bá ọ lọ. Absalomu sì rọ̀ ọ́, òun sì jẹ́ kí Amnoni àti gbogbo àwọn ọmọ ọba bá a lọ. Absalomu sì fi àṣẹ fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé, kí ẹ̀yin kí ó máa kíyèsí àkókò tí ọtí wáìnì yóò mú ọkàn Amnoni dùn. Èmi yóò sì wí fún yín pé, kọlù Amnoni, kí ẹ sì pa á. Ẹ má bẹ̀rù, ṣé èmi ni ó fi àṣẹ fún yín? Ẹ ṣe gírí, kí ẹ ṣe bí alágbára ọmọ. Àwọn ìránṣẹ́ Absalomu sì ṣe sí Amnoni gẹ́gẹ́ bí Absalomu ti pàṣẹ. Gbogbo àwọn ọmọ ọba sì dìde, olúkúlùkù gun ìbáka rẹ̀, wọ́n sì sá. Ó sì ṣe nígbà tí wọ́n ń bẹ ní ọ̀nà, ìyìn sì dé ọ̀dọ̀ Dáfídì pé Absalomu pa gbogbo àwọn ọmọ ọba, ọ̀kan kò sì kù nínú wọn. Ọba sì dìde, ó sì fa aṣọ rẹ̀ ya, ó sì dùbúlẹ̀ ní ilẹ̀. Gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ tí wọ́n dúró tì í sì fa aṣọ wọn ya. Ẹ ṣé bàbá wa ní Olúwa. Tí a bá wo ibi tí a kà yẹn, a rí pé lẹ́yìn ọdún méjì, lẹ́yìn ìgbà tí Jonadabu ti fi ọgbọ́n àrékérekè fún Amoni ní ìmọ̀ràn láti fi ipá bá Tamari arábìnrin rẹ̀ ṣe, tí ó jẹ́ àbúrò Absalomu. Láti ìgbà yẹn ni Absalomu ti ní ìbínú tó korò sí ẹ̀gbọ́n rẹ̀ tó sì ń wá ọ̀nà àtipa. Ṣùgbọ́n ó dúró fún ọdún méjì láti gbẹ̀san ìwà ìbàjẹ́ yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ibi tí a kà lónìí, a rí bó ṣe fi ọgbọ́n àrékérekè kó àwọn ọmọ ọba jọ tí ó sì pa Amnoni. Torí náà, èròǹgbà wa lónìí ni láti kọ́ni ní ohun tí ìdàrúdàpọ̀ jẹ́ bí ó ti hàn nínú ìwé mímọ́, àti láti ṣàlàyé sí i nípa àwọn ohun tí ó ń fa ìdàrúdàpọ̀ ní àwùjọ, bí àìdáríjini, bí kí ènìyàn tàpá sí àṣẹ àti ìlànà Ọlọ́run, láti jíròrò lórí àwọn ọ̀nà tí a fi lè borí rẹ̀ nípasẹ̀ àwọn ìdílé oníwà bí Ọlọ́run. Tó náà tí ìdílé wa bá jẹ́ ìdílé oníwà bí Ọlọ́run,
a ní láti wo ọ̀nà láti yàgò fún ìdàrúdàpọ̀ àti èdè àìyedè. Ìdàrúdàpọ̀ túmọ̀ sí àìsí ẹ̀tọ́ yálà nítorí àìsí olórí tàbí àìbọ̀wọ̀ fún aláṣẹ tàbí àwọn ọ̀nà tí a ń gbà darí. Ìdàrúdàpọ̀ máa ń rápálá wọ inú ìdílé nígbà tí a bá dẹ̀yẹ̀ sí àṣẹ Bíbélì. Bíbélì kún fún àwọn àlùmọ́nì fún àwọn Kìrìsìtẹ́nì láti gbé ayé àti láti ní ìdílé oníwà bí Ọlọ́run. Nínú ìdílé oníwà bí Ọlọ́run, kò yẹ kí a gbé ìfẹ́ ọkàn àti èrò ẹni lékè tàbí kí a fi dípò ẹ̀kọ́ ìwé mímọ́. Ibi kíkà wa tí òní pe àkíyèsí wa nípa bí ìdílé Kìrìsìtẹ́nì ṣe lè jádùn àlàáfíà Ọlọ́run. A ní àwọn ìbéèrè wa fún ìjíròrò tí a ó máa yẹ̀wò lónìí. Bàbá wa Awoyemi, ẹ jẹ́ ká wo ìbéèrè kìíní yẹn. Wọ́n ní báwo ni a ṣe lè ṣàlàyé ìdàrúdàpọ̀ ní ìbámu pẹ̀lú ibi kíkà wa tí òní? Ní ìbámu pẹ̀lú ibi kíkà wa ti òní, a rí pé ìdàrúdàpọ̀ jẹ́ fífi agídí, ipá àti ìwà agbára mú ìfẹ́ inú ọkàn ẹni ṣẹ, gẹ́gẹ́ bí a ti rí nínú ayé Amnoni, Jonadabu àti Absalomu. Ẹ ṣé bí a ti rí nínú ayé àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n dárúkọ fún wa. Ẹ ṣé. Ìbéèrè kejì, mami bàbá wa láti Èlíkímù, wọ́n ní láti inú ibi kíkà wa Sámúẹ́lì kejì yẹn kan náà, orí 13 ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ 21 yẹn, wọ́n ní àti ní ìbámu pẹ̀lú Róòmù orí 13 ẹsẹ̀ 2 tó ń ṣàlàyé fún wa pé kí a má ṣe tàpá sí àṣẹ Ọlọ́run. Wọ́n ní àwọn owó ní ikọ̀ ìdàrúdàpọ̀, báwo àti kí ni ìdí rẹ̀? Àwọn ikọ̀ ìdàrúdàpọ̀ ni àwọn alárékérekè gẹ́gẹ́ bí Jonadabu. A rí pé àrékérekè ló fi tan ọ̀rẹ́ rẹ̀ tí ń ṣe Amnoni. Àwọn tí a tún lè pè ní àwọn ikọ̀ ìdàrúdàpọ̀ ni àwọn olùtàpá sí òfin gẹ́gẹ́ bí Amnoni fún alára rẹ̀. A tún lè sọ àwọn ikọ̀ ìdàrúdàpọ̀ ní àwọn aláìní Ọlọ́run, aláìláàánú Ọlọ́run, aláìdáríjini gẹ́gẹ́ bí Absalomu. Ẹ ṣé. A ti rí wípé ẹnikẹ́ni tí ó bá mú èrò ìbínú nínú rẹ̀ tí kò sì dáríjini, àwọn wọ̀nyí wọ́n jẹ́ ikọ̀ ìdàrúdàpọ̀. Ìbéèrè wa kẹta, bàbá Awoyemi, wọ́n ní farabalẹ̀ ka Ẹ́sítérì tí mo dẹ̀ mọ̀ pé a ti kà, kí o sì ṣe àtúpalẹ̀ àwọn ohun tí ó yẹ kí a ṣe láti jà fún ẹ̀tọ́ wa àti òmìnira wa nínú Kristi láìsí ìdàrúdàpọ̀ nínú ìdílé àti àwùjọ. Tá bá wo Ẹ́sítérì yẹn, a ó rí níbi tí Mọ́dékàì ti ránṣẹ́ sí Ẹ́sítérì láti sọ̀rọ̀ fún ọba nítorí àti gba àwọn Júù là, ṣùgbọ́n tí Ẹ́sítérì fi lóhùn padà wípé kò tí ì tọ́ fóun láti lọ yọjú sí ọba. Ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ, lẹ́yìn ìpàrọwà, Ẹ́sítérì gbé ìgboyà wò, ó sọ fún Mọ́dékàì pé àwọn Júù jọ kí wọ́n gbààwẹ̀ àti àdúrà fún mi, èmi náà yóò tọ́ ba lọ, màá gbé ìgbésẹ̀, ṣùgbọ́n kí ààwẹ̀ àti àdúrà kó tẹ̀síwájú tí Ọlọ́run lè gba ẹ̀tọ́ Júù fún wọn tí ń ṣe òmìnira wọn àti ààbò wọn. tó yìí náà bàbá ní Olúwa, wọ́n ní kí ni nǹkan tó yẹ kí a ṣe gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, àwa tá a ti ní òmìnira wa nínú Kristi láìsí ìdàrúdàpọ̀ nínú ìdílé àti àwùjọ tí ẹ̀tọ́ wa yóò dẹ̀ tọ̀ wá lọ́wọ́. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run àti Kìrìsìtẹ́nì tòótọ́ láti jà fún ẹ̀tọ́ wa, a nílò ìgbésẹ̀ ìgbàgbọ́ bí a ti rí nínú ayé Mọ́dékàì. A tún nílò ọgbọ́n Ọlọ́run gẹ́gẹ́ bí ohun tí Ẹ́sítérì ṣe. Bẹ́ẹ̀ ni a sì nílò ìgboyà gẹ́gẹ́ bí a ti rí nínú ayé arábìnrin Ẹ́sítérì náà. Ẹ ṣé. Wọ́n ní pẹ̀lú Róòmù Róòmù orí 13 ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 2 àti Gàlátíà orí 5 ẹsẹ̀ 13 yẹn, kí lẹ lè bá wa sọ nípa nǹkan tí ọmọ Ọlọ́run ní láti ṣe? Gẹ́gẹ́ bí ohun tí ó wà nínú Róòmù orí 13 yẹn, a ní láti jẹ́ ẹni tí kò lòdì sí òfin. Ìgbésẹ̀ kí ìgbésẹ̀ tí a bá fẹ́ gbé, a ní láti máa wo ìgbékalẹ̀ ti Ọlọ́run àti ti ènìyàn ní àwùjọ wa. Bẹ́ẹ̀ náà ni ní ìwé Gàlátíà, gẹ́gẹ́ bí ọmọ òmìnira, wọ́n ní láti bá ṣe òmìnira wa lò, a ní láti máa ro ti ẹnìkejì kí a tó gbé ìgbésẹ̀ ìgbẹ̀san. Ẹ ṣé. Ìyẹn ni wípé kí a má ronú láti pa ẹnikẹ́ni lára, gbogbo ìgbé ayé wa
àti ìgbékalẹ̀ wa kí a mú Ọlọ́run síwájú, kí a dẹ̀ má tàpá sí òfin Ọlọ́run àti òfin àwùjọ tí kò tako ìfẹ́ Ọlọ́run. Ẹ̀yin bàbá wa méjèèjì lórúkọ Jésù là ń dúpẹ́ lọ́wọ́ yín. A gbàdúrà pé Ọlọ́run tó fún yín ní ìrìn àjò àlàáfíà débì yóò fún yín ní ìrìn àjò àlàáfíà padà. Àmín. Bàbá wa láti Ìlékému ní ìlú olómìnira Benin, ẹ bá wa kí àwọn ènìyàn wa. Bàbá wa láti Imeko, tí ẹ bá délé ẹ bá wa kí àwọn ènìyàn wa. Orí ọ̀fẹ́ Ọlọ́run yóò máa tó fún yín. Gẹ́gẹ́ bí Kristẹni, ìdílé wa ní láti máa tan ìmọ́lẹ̀ ìbágbépọ̀ àlàáfíà kí a lè ṣe ìfilọ́lẹ̀ àlàáfíà ní àwùjọ. Láti ṣe èyí, a ní láti fi ara balẹ̀ yanjú ìkùnsínú tó bá wù kó wà, kí a má gbé ẹ̀mí Absalomu wọ̀ tí a rẹrú sínú fún odidi ọdún 2 kó tó hùwà tinú rẹ̀, tàbí ìrẹ́nijẹ bí a ti rí nínú ayé Amnoni tí ó fipá tẹ àbúrò rẹ̀ ba, àti ìjẹgàba ní ọ̀nà tí ó mú àlàáfíà wa tí kò mú àlàáfíà wá, kí a lè ní àlàáfíà ní ìdílé àti ní àwùjọ. Fún ìrònú, wọ́n ní jẹ́ kí Ọlọ́run gba àkóso nígbà tí o bá ń jà fún ẹ̀tọ́ rẹ. Má ṣe gbèjà ara rẹ, jẹ́ kí Ọlọ́run kó gbèjà wa. Ìwọ olùgbọ́ mi lónìí, ọ̀rọ̀ Ọlọ́run ló ń kọ sí ọ yìí hàn. Ẹ̀san tó fẹ́ gbà yín, Ọlọ́run ní kó filẹ̀ fún òun yóò gba gbogbo ògo. Ọlọ́run yóò ràn wá lọ lórúkọ Jésù. Àkọ́sí Olúwa fún ọ̀sẹ̀ yìí, Gàlátíà orí 5 ẹsẹ̀ 13. Ẹ jẹ́ ká jọ ká o. Nítorí tí a pè yín sí òmìnira ará, kìkì pé kí ẹ má ṣe lo òmìnira yín fún ayé nípa ti ara, ṣùgbọ́n ẹ máa fi ìfẹ́ sin ọmọnìkejì yín. Ẹ ṣé o, èmi ni ọ̀rẹ́ yín, Ọpẹ́ Olúwa Ògúnlẹ̀yẹ.